gbogbo ọmọ Yorùbá ọmọ Odùduwà gbogbo ọmọ kóòtù òjírebe ọmọ Oòduà nílé lóko lódò lẹ́yìn odi ẹ kú dédé àkókò yìí o òní lọ́jọ́ Jímọ̀ ẹjá kíra apá kú Jímọ̀ olóyin torí lọ́dọ̀ tèmi gbogbo Jímọ̀ lólóyin kò sí Jímọ̀ tó bá ti bá wa láyé olóyin nú because bọ́yé lè tẹ́hùn yín mùsùlùmí pè lólóyin ni àbó ńkọ́ ọ̀pọ̀lọpọ̀ Jímọ̀ lọ́jọ́ ọjọ́ ńlá ọjọ́ ìyanu ọjọ́ mọ́ni gbàgbé fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn lé ayé ọjọ́ náà wọ́n rọkọ̀ tuntun ọjọ́ náà wọ́n kónú ilé wọn ọjọ́ náà wọ́n bímọ alálùbáríkà ọjọ́ náà ni wọ́n gbé nǹkan rí sí ọjọ́ náà náà fìpìlẹ̀ lélẹ̀ so gbogbo ọjọ́ Jímọ̀ lọ́jọ́ ńlá lọ́dọ̀ tèmi Àkàndá.Awikonko ló kọ́ mi Àjàó àró ni mí Awikonko aṣọ lójú ọlọ́rọ̀ màmá pé bọ́lọ́rọ̀ bá gbọ́ kí bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe ẹ̀dúnkù ilé nínú ilé ẹkù ilé lẹ́ẹ̀dẹ̀ yìí níbikíbi tẹ́ ti láǹfààní láti máa wò mí láti máa gbọ́ mi àrílùmọ́ bí owó ọ̀rọ̀ ló túndé tí ó tún so lówó ẹ̀ ní mọ̀sọ̀mọ̀sọ̀ ẹ̀lẹ́lẹ́ alára ìjì ọ̀sá ọmọ amúrin kàndọ́gbọ̀n agogo ẹ̀lẹ́lẹ́ ajérò ọmọ ògbójúkọ̀rọ̀ jàjálẹ̀ ọwárangún àga àmọ̀tí èlé gbogbo ọlọ́jà mẹ́rẹ̀ẹ̀rìndínlógún gbogbo baálẹ̀ níjòyè gbogbo ẹ̀yin ọ̀tọ̀ọ̀kù lóòlú pátá gbogbo yín mo kí n wò lólódì ẹnì kankan mo bẹ́yìn lẹ́léwúrẹ́ tó wọlé tí ọ̀kágò wọn mú so àgùntàn tó wọlé tí ọ̀kágò ni wọ́n mú paléyá ẹlòmíì sọ pé àpò wọn ń pa náà àgùntàn ni wọ́n ń dákọ abo ẹ̀ ní jágùntàn akọ rẹ̀ làgbò àgùntàn làgùntàn ọmọ jẹ́ ewúrẹ́ ọmọ jẹ́ fúnra wa la yọ òbúkọ jáde nínú ewúrẹ́ adìẹ ọmọ jẹ́ fúnra wa la mú ọ̀kùkọ jáde ńbẹ̀ èèyàn lèèyàn ọmọ jẹ́ àwa la pín sọ́tọ̀ọ̀tọ̀ ọkùnrin lè yí obìnrin lè léyìí so àánú Olódùmarè ò ní fi sílẹ̀ o ẹ yọ àgbẹ̀ mo tún dé ìbànújẹ́ òní kàn yín bẹ́ẹ̀ ṣe ń wọlé òun ẹ bá ń pín prógráàmù yín ẹjọ́ délé kódókò kọ́ dẹ́sẹ̀ kú kókọ́ dọ́nà jíjìn pàápàá jùlọ àwọn ènìyàn pínlẹ̀ Ọ̀ṣun pàápàá jùlọ àwọn ènìyàn Ilé-Ifẹ̀ ìdí ni pé ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun ti ń bọ̀ lọ́nà nínú oṣù kẹjọ ló máa wáyé wàhálà tí yẹ ọjọ́ kò ní yẹ ọjọ́ náà ìdààmú àti wàhálà ò ní ṣẹlẹ̀ nínú ilé ẹnì kọ̀ọ̀kan wa á dìbò láyọ̀ á gbé sí ìdìbò láyọ̀ ẹni tí yọ sílùú láǹfààní lọ́lọ́run ó bá wa jẹ́ kó wọlé lóòótọ́ Àkàndá.Awikonko ni ń wọ̀n láàyò ni ń wò sí nípọ̀sìn Kennedy tí ń wò fi láàyò tí ń wò fi nípọ̀sìn ò ní pé bàbá mi ò kọ̀ǹtẹ́sìtì ẹ̀gbọ́n mi ò kọ̀ǹtẹ́sìtì èmi gangan ò kọ̀ǹtẹ́sìtì mo fọlọ́ ń búra with that n ò ní àyò mi ò ní pọ̀sìn bí tí ò kọ́ mọ́ ẹnikẹ́ni tó bá débẹ̀ náà ni gómìnà mi so lélẹ̀ tó túmọ̀ sí wípé mo lórí ọ̀fẹ́ àtàǹfààní láti sòótọ́ ọ̀rọ̀ mo dẹ̀ fọlọ́run ọ̀run búra ń gbowó lọ́wọ́ olóṣèlú kankan bí n bá gba ẹ̀tọ́ mi ni o mo sì fọlọ́run búra tí n bá fẹ́ gbowó olóṣèlú mo mọ̀nà tí mo lè gbèrìn nígbà tí láwọn èèyàn tí wọ́n ti ń polówó olóṣèlú nìbàdàn òṣèlú tí wọn ò tí ì dé ó sì di 2027 àwa ìpínlẹ̀ Ọ̀ṣun la lòṣèlú 2026 torí pé ìdìbò tiwa ti ń kànlẹ̀kùn gbàngbàngbàn á yan gómìnà tuntun so having said that láìsòṣèlú ń lọ jẹ́ kí n lórí ọ̀fẹ́
láti jáde wá láti wá sòótọ́ ọ̀rọ̀. Ẹ bá ń pín kinní yìí kó dọ́dọ̀ àwọn ọmọ Ẹdẹ, kó dọ́dọ̀ àwọn ọmọ Ilé-Ifẹ̀, kó dé ọ̀dọ̀ gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹni tó pòsì kinní ọ̀nà kó dọ́dọ̀ rẹ̀, àpilẹ̀kọ kan ni mo rí. Ẹni tó pòsì rẹ̀ lórúkọ rẹ̀ a máa jẹ́ Excellency Máyọ̀wá Àmọ̀tẹ́kùn. Excellency Máyọ̀wá Àmọ̀tẹ́kùn, ó dùn mí n ò rí táàgì. Tẹ bá ń rí táàgì ẹ̀yin tẹ mọ̀ yán táàgì Máyọ̀wá Àmọ̀tẹ́kùn, ẹ bá ń táàgì Máyọ̀wá Àmọ̀tẹ́kùn. Máyọ̀wá Àmọ̀tẹ́kùn o, Máyọ̀wá Àmọ̀tẹ́kùn o. So ẹ̀yin tẹ bá súnmọ́ ẹ dákun ẹ bá ń pín program yẹn, because ọ̀rọ̀ ńlá ni, ẹ̀sùn ńlá ló fi kan Ilé-Ifẹ̀ àti àwọn ọba tó jẹ nílé-Ifẹ̀ látòrí bàbá wa Jẹ̀gbẹ̀nẹ̀bí àti Àkún, ọba Okùn Adé Síjú Adé Olúbùṣe kejì Ẹ̀bìtì kí mọ́ pèrè, títí lórí bàbá wa His Imperial Majesty Ọọ̀ni Adéyẹyẹ ní Tògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì, Ọ̀jájá tó fìdí ọlọ̀tẹ̀ jálẹ̀. Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ ọ̀hún, ẹ bá ń pa àwọn ọmọ Ifẹ̀ kí wọ́n súnmọ́ mi, kí gbogbo ọmọ kóòtù, gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun pátápátá lọ̀rọ̀ yìí kàn. So òní náà ni mo rí onítọ̀hún fi píkṣọ̀ Ọọ̀ni àná ọba Okùn Adé Síjú Adé Olúbùṣe kejì sí, àti píkṣọ̀ gómìnà Démọ́lá Adeleke. Ó wá kọ táìtù ọ̀hún, Reasons If a People Hate Adeleke Family Since 1992. Yóò wù mí táwọn ọmọ Ẹdẹ bá lè tẹ́tí wọn bẹ̀lẹ̀ jẹ́, tí wọ́n lè gbọ́rọ̀ yìí. Ẹ bá ń pa àwọn èèyàn díẹ̀ wọlé ká tó bẹ̀rẹ̀, ká má fọ̀rọ̀ ṣòfò. Ó wà very very important, torí àǹfààní information ni pé ká disseminate ẹ̀ kó débi tá a fẹ́ kó dé. Lóòótọ́ Ọlọ́run bá mi mọ bí ti ṣe, bó lọ́lọ́run bá mi ṣe ó rí pé sorry, message tí Àkàndá Ọ̀ràgúnkò bá pass across kì í má ta iye èèyàn tó wò ó, yóò kan àwọn èèyàn tọ́rọ̀ kàn, and that is the importance of the message. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó yẹ kó gbọ́ ń pa ẹ̀ iná lè mọ́ láǹfààní àti gbọ́. Ẹni yẹ kó gbọ́ gbogbo wọn ti gbọ́, lẹ́yìn àpọ́nlé o àbùkù lọ́kàn o. So ẹ bá ń ṣe àyẹ̀jọ́, ẹ dákun, mò ń bẹ̀yìn ni, n ò tó yín bẹ̀ ń sẹ́, n ò tó ń ránṣẹ́, mò ń bẹ̀yìn ni, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ bá ń pín, ẹ bá ń pín, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ bá mi pín, ẹ dákun, ẹ bá mi pín. Ẹ dákun, ẹ bá ń pín. Ẹ má bínú o. Ẹ bá mi share, God bless you. Ẹ bá mi share, God bless you. Mi ní wáyé tí o.
So ẹ bá mi pín ẹjọ́ ìṣẹ́jú kan, ẹ jẹ́ n fa ìṣẹ́jú kan lẹ̀. Ẹ má bínú, pápápá nìkan tí mo fẹ́ ṣe ni o, kò sí nǹkan tí mo fẹ́ fàgùn rárá. Bí election bá ti ń bọ̀, normally kò síbi tí ì ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o, kì í ṣe ní Nàìjíríà nìkan, kì í ṣe l'Ọ̀ṣun nìkan, kì í ṣe l'African country nìkan, gbogbo àgbáyé tension máa ń wà. Àwọn ìlú kan ti mature ọjà wa lọ, ṣùgbọ́n kò sí majority lásìkò election. Wù election Amẹ́ríkà ni wọ́n sì máa táṣìírí ara wọn, declare asset, báwo ló ṣe níye báyìí, báwo ló ṣe kóye báyìí jọ. Wọ́n máa sọ̀rọ̀ síra wọn, wọ́n lè pẹ́ nìkan forí gbálẹ̀, wọ́n lè borí ń dun ẹnìkan, wọ́n lè pẹ́ nìkan ò gbádùn, wọ́n lè pẹ́ àlàáfíà ẹnìkan ò pé. Wọ́n máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ àlùfàǹsá síra wọn ní gbangba, tí wọ́n ní pé wọ́n máa ń debate ní gbangba politely, tó dẹ̀ jẹ́ pé kò sí nǹkan tí wọ́n lè sọ síra wọn. Ok, òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun wa ń bọ̀, a ní sitting governor, ó fẹ́ díje padà, ó fẹ́ lọ lẹ́ẹ̀kejì. Alóríṣiríṣi àwọn èèyàn táwọn náà fẹ́ díje lábẹ́ àsíá kan tàbí kejì. Ó nọ́mà, kò sẹ́ńtì nǹkan rí òwú, gbogbo ẹ̀ bá ti dipò kan mú, wọ́n fẹ́ dipò míì mú, ó fine. Ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ́ni sọ yìí, ọ̀rọ̀ ńlá ló kún síbẹ̀. Kẹ́ni tó sọ, reason Ife people hate Adeleke family since 1992. There are indications that Governor Adeleke will lose again in Ife in August. He lost here in 2018 and 2022. The family have never enjoyed cordial relationship with many people in Ife, dating back to the butchered Third Republic when Senator Isiaka Adeleke served as governor of Osun State. Several historical and political developments are often cited as reasons for this lingering resentment. Wàhálà yẹn ti bẹ̀rẹ̀ látàrí ayé Isiaka Adeleke láyé SDP NRC. Gẹ́gẹ́ bí ẹni tó kọ kínní yìí, bàbá wa Ọọ̀ni àná Ọba Okùn Adésíjú Adé, wọ́n ní candidate wọn ò support Isiaka Adeleke. Èmi àtẹ̀yìn tá a bá fẹ́ jánu, àwọn sọ pé kí làwọn ọba ń wá ní òṣèlú. Meanwhile, kí làwọn ọba ò lè wá ní òṣèlú? Kí làwọn ọba ń wá ní òṣèlú? Kí làwọn ọba ò lè wá ní òṣèlú? So, ò ní wípé sorry o, ẹ má bínú o. Kí làwọn ọba ò lè wá nídìí òṣèlú? Òye yé mi, òye yé yín, pé tí election bá ń bọ̀, gbogbo ẹni ó fẹ́ díje ní ó máa lọ sí palaces káàkiri. Bó fẹ́ lọ House of Rep, no, bẹ̀rẹ̀ láti House of Assembly, State House of Assembly, tó bá fẹ́ lọ, àwọn ọba tó wà ní local government yẹ, ó consult wọn, àwọn stakeholders ó consult wọn. Ó wá fẹ́ lọ sí Federal House of Representatives, gbogbo local government tó wà ní federal constituency ẹ, àwọn ọba tí ń bẹ ń bẹ, you must visit them. Lo and behold, ṣé ká mọ̀ parọ́ tanra wa àbí àparọ́ díẹ̀? Kò sí ẹni tí díje tí lọ sọ́dọ̀ ọba kan lọ́wọ́ òfo, ó mú nǹkan lọ, ó mú bí lọ, obì ẹ̀ sì gbọ́dọ̀ gbó. Ńgbà tó bá débẹ̀ níwọ́n náà wà pàṣẹ èdè àwọn ọba pé ẹ dákun kábíyèsí o, tèmi ni ẹ ṣe o, ẹ bá support wa o, ẹ support wa o, nǹkan. Àwọn ọba ọ̀dẹ̀ jẹ́ ọ ní hò. Ṣùgbọ́n nǹkan ẹyọ kan tí gbogbo ọba gbọ́dọ̀ ṣe ni pé gbogbo olóṣèlú tó bá ti wá sọ́dọ̀ wọn, nǹkan bá mú wá ẹ̀tọ́ wọn ni àjẹmọ́nú ni kí wọ́n gbà. Bí gbogbo wọn bá ti bá ràn lọ́wọ́ wá, ìfọwọ́sowọ́pọ̀ bá wá, kí wọ́n sọ pé
àwọn ti gbọ́ gbogbo yín la support o A wá nísìn ọ̀dọ̀ yín la wá B wá nísìn ẹ̀yin là ń tẹ̀lé C wá nísìn tí yín là ń ṣe D wá nísìn ńgbà tó juwọ́ ọ̀fọ́ ẹ̀yin là á tẹ̀lé ń tọ́ka àwọn ọba nìyẹn kò sí ẹni tí ò kí ní candidate nínú anything tẹ́ bá fẹ́ ṣe láyé tó bá ti jẹ́ èèyàn méjì àbí jù bẹ́ẹ̀ lọ ni wọ́n ń fàì fún nǹkan kan tàbí tán ń díje fún nǹkan kan tàbí tí wọ́n fẹ́ ṣe nǹkan kan tàbí tán fẹ́ wọ nǹkan kan ẹ gbọ́dọ̀ ní ẹ máa ní preference bọ́lọ̀ wọn bá ṣe dá wa ni èèyàn kan ló fẹ́ jókòó bì kan àwa lé èèyàn mẹ́ta ń bẹ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta la wá fẹ́ràn sáàtì àwọn mẹ́tẹ̀ẹ̀ta bẹ̀ ni ń gbọ́jẹ́ pé nìkan péré wọ́n fẹ́ dandan ni ká lọ fẹ́ nìkan ẹni tó máa wù mí lè mọ́ wù ọ́ ẹni tó máa wù ọ́ lè mọ́ wù àwọn ẹni tó máa wù àwọn lè mọ́ wù àwa bọ́lọ̀ wọn bá ṣe dá nìyẹn bọ́lọ̀ wọn bá ṣe pin nìyẹn so gẹ́gẹ́ bí ẹni ṣe sọ wá ní Ọbọ̀kun Adésíjú Adé wọ́n ní candidate tí wọn ò tẹ̀lé Isiaka Adeleke jẹ́ ká síwájú. The late Ooni of Ife, Ọbọ̀kun Adésíjú Adé Olúbùṣe II, was known for his frosty disposition towards the Adeleke family, and many observers believed his attitude stemmed from political disagreements during the early 1990s. The crisis reportedly began when Onisiju Ade supported former member of the House of Representatives for Ifelodun Federal Constituency and current chairman of the Southwest Development Commission, Chief Oladipo Oladosu, to emerge as the governorship candidate of the Social Democratic Party, SDP. Beyond openly backing Oladosu, the late monarch was also said to have mobilized SDP delegates from Ife in his favor. Senator Isiaka Adeleke allegedly viewed this move as an act of political hostility. Now, lẹ́yìn ìgbà tó ní sọ́pọ́ọ̀tì Oladosu, wọ́n tún pàṣẹ́dì àwọn ọmọ Ifẹ̀ tó jẹ́ délégéètì pé kí wọ́n sọ́pọ́ọ̀tì ẹ̀ ó di méjì. But at the end of the day, Isiaka Adeleke ló wọlé fún primary. Òun ló díje, òun ló sì wọlé ipò gómìnà to the best of my understanding. Ìyẹn support mi, ìyẹn support mi, mo padà débẹ̀. One thing is, n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé okay o, wọ́n dìtẹ̀ mi o, wọ́n fẹ́ kí n débẹ̀ o, wọ́n against mi o, but at the end of the day, ó padà já mọ́ mi lọ́wọ́. Màá kọ́kọ́ appreciate Ọlọ́run fún yẹn. Then àwọn tí ó tẹ̀lé mi tẹ́lẹ̀ máa wá jẹ́ kán rí reason náà fi gbọ́dọ̀ tẹ̀lé mi tó fi yẹ kán tẹ̀lé mi àti fi tán fi gbọ́dọ̀ support ìṣèjọba mi. Màá fà wọ́n mọ́ra ni the best thing téèyàn fi ṣe ilé ayé ọ̀rẹ́ làwọn akọ rẹ̀ kì í ṣọ̀tá. Màá fà wọ́n mọ́ra láti convince wọn kí wọ́n fi mọ̀ wípé ok n ta fẹ́ tẹ́lẹ̀ ọ̀bọ̀ sí ṣùgbọ́n eléyìí náà ò bá dì. But unfortunately òṣèlú ẹ̀tanú là á máa ń ṣe ní Nàìjíríà ara máa ń kan wájú a dẹ̀ máa ń take gbogbo nǹkan personal. Support mi àbí kò sí wàhálà èmi náà fẹ̀tọ́ yín dùn yín wọ́n ṣe bẹ́ẹ̀ anybody tí ó wà ti jó lórí òkè ń ṣe bẹ́ẹ̀. Gbogbo ayé ò gbọ́dọ̀ fẹ́ rẹ̀ tí gbogbo ayé bá ti fẹ́ rẹ̀ wẹ̀yìn ẹ̀wò ti fẹ́ kùnú ikú ń bọ̀. So orin máa jó lọmọ ń wẹ̀yìn wọn ń kọ́ fún ọ. Orin a ó mẹ́rin jọba ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ́lẹ́ a ó mẹ́rin jọba ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ́lẹ́ ìrìn kárí ilé ọ̀wá jọba ìwòyí ọ̀la rẹ̀ agada á máa ṣe kéré ẹ̀jẹ̀ á máa ṣe bàlà ni wọ́n ń kọ́ fún ọ̀nà. So kí wàá l'Adeleke ṣe? Okay. Senator Isiaka Adeleke allegedly viewed this move as an act of political hostility upon assuming office as governor. Critics claimed that Adeleke retaliated by sidelining Ife in the distribution of government projects and appointments. Bó ṣe ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nù lóòótọ́. I was aware. Ilé Mọ́sáwà as at 1992. As at 1992, then a máa ń ṣe man no war. So man no war police dẹ̀ lé mi. Èmi máa ń wà náà tán máa ń yàn tí gọ́vnọ̀ káàkiri tí gọ́vnọ̀ bá ń lọ sílùú kan. Láyé Peter Obi, láyé Anthony Idofia.
nígbà tán padà gbàjọba. So now ńgbà Adeleke débẹ̀ kò náwó iṣẹ́ ìríjú ẹ̀ délé Ifẹ̀. ńgbà tí ó yàn àwọn èèyàn sípò kànrìnkànrìn kò mọ́mọ́ Ilé Ifẹ̀ láti jẹ́ kó yé kábíyèsí pé èmi tẹ̀lé o mi mọ adébẹ̀ yìí o mi náà wá fẹ́ lọ agbára mi. To the best of my understanding kábíyèsí ọba ìlú kan ń kọ́ lódìdí ìlú o. lóòótọ́ ẹ máa fọkàn sí pé kábíyèsí represent ìlú, interest kábíyèsí kọ́ ní interest aráàlú ń gbà mí. and àwọn olóṣèlú tán lọ sọ́dọ̀ kábíyèsí ẹ kàn lọ síbẹ̀ fún recognition ni o. Sorry to use that language, you are just going to our obas for recognition, merely recognition and endorsement, because no oba will force anybody to vote for anybody. Kábíyèsí bá sọ bẹ́ẹ̀ fún wa tí n bá délé tí n bá change nǹkan àbí tí n bá dé polling unit ẹ tẹ̀lé mi débẹ̀ ni I will always vote my mind. That is my nature. Nílé ayé mi I always voted my heart. ẹni tí wọ́n dìbò fún lè má wọlé o, kì í kàn mí. màá tẹ́ ọkàn mi lọ́rùn ń délé pẹ̀lú ìdáláre. Nobody can buy me for vote. Kò sí iye tẹ́ ẹ fẹ́ fún mi láyé. Give me anything, màá sọ pé ẹ ṣe sàárà ni o. But anything to change my mind never, kò lè wáyé. ẹ lè fún mi lówó kí n fi campaign fún olóṣèlú, that one is normal. Kò túmọ̀ sí pé olóṣèlú tí mo campaign fún ni màá dìbò fún o. Ó lè má jẹ́ candidate tọ̀dọ̀ mi, ó lè má jẹ́ ẹni tó wù mí, ó lè má jẹ́ ẹni tí mo ní fọkàn àti gbàgbọ́ nínú ẹ̀. I vote personality, not political party. Kò sí ní tọ́kàn mi pẹ̀lú APC, kò sí tọ́kàn mi pẹ̀lú PDP, kò sí ní tọ́kàn mi pẹ̀lú SDP, kò sí ní tọ́kàn mi pẹ̀lú Akọ́ọ̀dù, kò sí ní tọ́kàn mi pẹ̀lú Labour Party. Ní tọ́kàn mi ni personality ẹni yẹn. Kí ni antecedent yẹ? Àṣélẹ̀ làbọ̀ á bá lọ́dọ̀ mi, àfọ̀tẹ́lẹ̀ níjọ́mọ̀ mi gbẹ́nà, kí ló ń tọ́ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó fi ní ìdìbò fún sí, tàbí tó a fi gbọ́dọ̀ tàbí tá a fi lè dìbò fún. Oríṣiríṣi nǹkan ní lọ nípínlẹ̀ Ọ̀ṣun báyìí, oríṣiríṣi ìròyìn là ń gbọ́. Wọ́n ní agbára òkè wọ́n máa lò ó, mo ní ẹja máa wò bọ̀. Agbára kinní kan wọ́n máa lò, ẹja máa wò bọ̀. Àwọn èèyàn kan nísìnyí wọ́n ti ń san 50,000 fún wọn lóṣooṣù. Owó kádàrá wọn nù. Because ẹni tí ń san 50,000 fún èèyàn tó sì jẹ́ pé àwọn ọmọ ẹgbẹ́ wọn náà ń san fún o. Because ọmọ tó sọ wípé wọ́n san 50,000 mo rí náà gbọ́ pọ́n san fún àwọn èèyàn. Mo wá ní ṣé wọn náà ti lọ rẹ́gísítà ni? Ó wá ní àwọn ọmọ ẹgbẹ́ wọn ni wọ́n ń fún. Òṣèlú Nàìjíríà àti bá débi pé ẹgbẹ́ òṣèlú ni ó mú ọ lọ síbi tó ti rẹ́gísítà fún voters card. Kan tó máa fún 50,000 wọ́n ti lè gba voters card yẹn sọ́wọ́ pé o lè lọ fi dìbò fẹ́ lómi létà. Ìgbé ayé tá ń gbé nù. A fẹ́ fowó ra àwọn èèyàn this time around ní a fẹ́ conscience wọn mọ́. Wọ́n ní Tinubu ó lo agbára múnirọ́ ni. Ọmọjá ti kú òníye tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tinubu can never force anybody on us. Ayé ìgbà ẹ ti lọ. Tó bá dàsìkò Tinubu á dìbò fún Tinubu lálàáfíà. Kò túmọ̀ sí pé Tinubu máa go against wíìlì àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹni tó bá wù wọ́n ni kó dìbò fún, ìbá jẹ́ A ìbá jẹ́ B, ibi tó bá wù wọ́n ni kó dìbò fún. Torí gbogbo eléyìí ní ìsìn manipulation ni. Ẹ jẹ́ n bá síwájú díẹ̀ sí. Only throughout his short-lived administration which lasted less than 2 years. Àbẹ́ẹ̀rí nǹkan. Ẹni tó lòun ó lu agbára léèyàn lórí, ó náà pẹ́ ń bẹ̀. Táwọn ológun fi gbàjọba lọ́wọ́ wọn. Ọ̀pọ̀dún méjì, ìjọba wọn ọ̀pọ̀dún méjì. Àbí ọ̀wá tán. Gbogbo ń tá a bá dẹ̀ sílẹ̀, ọ wà lákọọ́lẹ̀. Ká ní òjòjú mẹ́ran, ká lọ́rán tí wọ́n gbà náà, bí ó sì wà lákọọ́lẹ̀ lónìí bá ṣe mọ́ ká lónìí náà nu.
so ìṣèjọba Démọ́lá àbí Isiaka Adeleke ọwọ́ sẹ́gbẹ́ kan. Now, which lasted less than 2 years before the military takeover, no single project was executed in Ife land. The only notable appointment reportedly given to Ife was the Commissioner for Education position, while 6 commissioner slots went to individuals from Ede, the hometown of the governor. The same thing náà sì ń ṣẹlẹ̀ báyìí. Do you know the reason why? Tínú kìí fi bí èmi. Ó ní wípé bọ́n fún wèrè lọ́kọ́, ọ̀dọ̀ ara ẹ̀ ní ó roko sí. Ẹni ìlú tí kìíní ọ̀n bá bọ́ sí, ọ̀dọ̀ aróńtọ̀ náà ni ó ṣe sí. Kò sẹ́ni sùn sí di òru, tọ́mọ rí ọwà wòrò dé tí ò ní sọ pé oró ọwọ́ púpọ̀ lónìí o, ṣùgbọ́n bí 5 tí mo rí ìwọ náà gbà kan. Ẹnìkan ní wáyé tó jẹ́ pé àwọn tó súnmọ́ Tinubu ni Tinubu ń pè mú ní tó bá jẹ́wọ́ ń kọ́ èèyàn tẹ́ èèyàn bá trust ní tó ń tàn sọ débẹ̀ ni wípé àwọn ní tí n bá ṣòṣèlú ó lèmi náà máa wà corrupted mo ní no. Ó ní kò rí bẹ́ẹ̀ ó láwọn tí mo mọ̀ ní mo máa gbéṣẹ́ fún mo ní yes torí pé àwọn ni mo trust àwọn ni mo mọ capability wọn. Mo ní yẹn certain gbogbo ẹ tó bá dépò ìjọba àwọn tó súnmọ́ náà ni ó gbéṣẹ́ fún. Àwọn náà ni ó gbéṣẹ́ fún. So Adeleke yàn ọyàn àwọn èèyàn lọ́dẹ lẹ́dẹ Isiaka Adeleke náà ṣe the same thing Démọ́lá Adeleke náà ṣe the same thing. Ẹ má jẹ́ àparọ́ tanra wa. Mo ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀. So wọ́n á fi Commissioner of Education sí Ilé Ifẹ̀ díẹ̀ tó nù nǹkan ní nǹkan. Wọ́n fi Commissioner of Education wọ́n sáfin Commissioner. Ìlú tó wà nípínlẹ̀ Ọ̀ṣun pọ̀ Ilé Ifẹ̀ nìkan kọ́. Yes, àìmọye ìlú ni wọn ò pín kankan débẹ̀. So, according to accounts from the period, a delegation sent by the Ooni of Ife to the governor's office to complain about the perceived neglect was embarrassed when the late governor allegedly remarked, and I quote, owó ni mo fi ra ìbò Ifẹ̀. Bí ẹ wá, ẹ má bèèrè nǹkan kan lọ́wọ́ tèmi o. Ṣé ẹ fínú fídọ̀ dìbò fún mi Ifẹ̀ ni? Bí mo sanwó fáwọn tó dìbò fún mi ni owó ni mo fi ra ìbò Ifẹ̀. Wọ́n ní di Isiaka Adeleke. Ṣẹ̀rùbà wọn ń tó sọ ń gbà yẹn nìyẹn. Translated as, it was money I used to buy Ife votes. However, the military intervention that terminated the civilian administration in 1993 also brought an abstract end to what many in Ife described as an era of political impunity and nepotism against the ancient town. Ṣé mọ̀ wípé ọwọ́ ní síwájú ijó, àlọ́ ní síwájú ìjà, ẹ ń bá dami síwájú ní tẹ̀lẹ̀ tútù. Bí kábíyèsí ọba gbé léjú èyàn ní àná láti campaign fún ẹnìkan against ẹnìkan kárí ọba ò gbọdọ̀ gbé òṣèlú léjú òṣèlú abẹ́nú lọ́ba máa ń ṣe. Kò sẹ́ni tí wọ́n fẹ́rú kan náà tí ò ní bọmọ jẹ́. Isiaka Adeleke ìṣèwú máa ń bẹ̀. Bọ́ bá jẹ́ mi lè ẹni tíjà ọba ní ìpínlẹ̀ lọ́kùnrin o possibly tó bá jẹ́ mi náà ó ṣe é ṣe kémi náà ó ṣe jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ká lè mi èmi ó ti yin Ọlọ́run. Ìtọ́pọ̀lọpọ̀ èèyàn dùn tó wá já mímí lọ́wọ́. Nkọ̀kọ́ rá bàbá ńlẹ̀ nù lé, nkọ̀kọ́ yíra ńlẹ̀ fọ́lọ́run. Pé you are wonderful o. Upon all odds, pẹ̀lú oríṣiríṣi nǹkan tí mo face, ó sì padà já mọ́ mi lọ́wọ́. Then I will now unite them. Relate with all of them. Why? Torí pé second term ló ní pẹ́ dé. N tí mo bá ṣeun ni wọ́n fi judge mi fún second term. Well, ẹyẹ èèyàn mi tó wà ní London, America, Canada, Germany, European countries, ṣé ẹ gbàgbé our Yorùbá coaching classes kò ní pẹ́ bẹ̀rẹ̀ o. Ọ̀la ló yẹ ká bẹ̀rẹ̀. Ìdí méjì ló lè má jẹ́ ká bẹ̀rẹ̀ lọ́la.
àkọ́kọ́ ni pé àwọn èèyàn sì ń forúkọ lẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé odidi ọ̀sẹ̀ kan ti kúrò nínú mọ́ǹtì yìí. Ọ̀sẹ̀ kan ti kúrò nínú mọ́ǹtì yìí. Ọ̀sẹ̀ kan tó kúrò nínú mọ́ǹtì yìí ń ọjọ́ méjì, kíláàsì ọjọ́ méjì ló ti kúrò yẹn. Lọ́dọ̀ mi mo rí gẹ́gẹ́ bí cheating. Pé mo fẹ́ yàn àwọn èèyàn jẹ. Because oṣooṣù program oṣooṣù ni. So ńgbà tọ́sẹ̀ kan bá ti wá kúrò ńbẹ̀ tí lecture méjì ti kúrò ńbẹ̀ báyẹn kò ní complete, èmi cheat wọn nìyẹn, and I hate cheating. So yẹn lè má jẹ́ ká bẹ̀rẹ̀ lọ́la. Ẹlẹ́ẹ̀kejì nípa àwọn èèyàn sì ń forúkọ wọn sílẹ̀, wọ́n sì ń forúkọ ọmọ wọn sílẹ̀. So ẹ̀yin náà fẹ́ forúkọ ọmọ yín sílẹ̀, ẹ bá mi sọ̀rọ̀ pẹ̀lú WhatsApp lórí nọ́mbà yìí +234 904 851 9362 +234 904 851 9362. Time tá a máa ṣe òun náà ní 8 p.m. 8 p.m. la máa bẹ̀rẹ̀ lálẹ́ Saturday àti Sunday. So ó máa jẹ́ ọ̀sán Amẹ́ríkà, Canada, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So a ti rí time yẹn pé ó máa fi for everybody. So ẹ fẹ́ forúkọ ọmọ yín sílẹ̀, mo tètè dé, mo ráyọ̀, mo pẹ́ lẹ́yìn, àánú ò ṣe yín o. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ o. So ìyẹn fún Yorùbá classes wa. Now, the grievances resurfaced in 2014 when the late Onisijuade and many influential stakeholders in Ife rallied behind Otunba Ayola Omisore in his bid to become governor of Osun State. Ẹni ẹ ṣe mistake. Ilé Ifẹ̀ ti rally round di Otunba Ayola Omisore as far back as 1998. 1998 la kọ́kọ́ lọ́dọ̀ tiwa o nífẹ̀ẹ́ náà tó 1998 la kọ́kọ́ gbọ́ nípa Omisore rí, because I call him Atọ́ba tẹ́lẹ̀. Isiaka Adeleke lọ́kọ́ gbé nǹkan lọ́kọ́ gbé helicopter wá sílùú wa rí o. Awólọ́wọ̀ gbé helicopter wá rí. Bọ́lá Ìgè gbé helicopter wá rí. That was 1982, 83. So Isiaka Adeleke ló tún gbé helicopter wá. Omisore ló customize mọ́tò Chrysler 1, Chrysler 2, Chrysler 3, Chrysler 4, Chrysler 5, Chrysler 6, Chrysler 7, Chrysler 8. Chrysler lọ bẹ́ẹ̀ pé olówó lẹ́ni yìí o, ẹni ìlówó ilé ni ó jẹ gómìnà o. That was 1998. Gbogbo ẹ̀ ló sojú mi. Okay, Omisore ló gbogbo alágbọ́ story yẹn, ẹni tí ó bá gbọ́ díẹ̀. Omisore ló finance AD nípínlẹ̀ Ọ̀ṣun gbà náà. Ibi tán lò fọ́fíìsì Omisore ló ní. Omisore ló fẹ́ jẹ gọ́fúnọ̀. Káwọn Abraham Adesanya, àwọn Bọ́lá Ìgè kan tó pàṣẹ èdè ẹ̀ pé kó ní sùúrù fún Bísí Àkàndé. Bísí Àkàndé lọ deputize bí Bọ́lá Ìgè ní 1983, 1979 to 1983. Pé Bísí fẹ́ ṣe gọ́fúnọ̀ o. Bí wọ́n bá ń wò kán máa já mi. Bísí fẹ́ in tó dìjọ Omisore àtàwọn Bọ́lá Ìgè nìyẹn. Bísí fẹ́ ṣe gọ́fúnọ̀ o. Ó sì ti ń dàgbà, ọmọdé ara ti ẹni wọ ní sùúrù fún. Bísí ọ̀sọ̀dún 4 lẹ́yìn ọdún 4 kí wọ́ débẹ̀. Gbogbo alamọ́ tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà. Before 4 years àwọn méjèèjì náà ti yọ Iyọlá Omisore kúrò gẹ́gẹ́ bí igbákejì gómìnà. Tòmí torí bó ti ń gé ní grand yóò dẹ̀ fún wọn nìkan láti wọlé ẹ̀kejì, because nígbà tán ti ń ṣe lọ kọ̀sẹ́ntì nǹkan rí òwú second term náà ti ń wu bàbá Bísí Àkàndé. Bóyá bẹ́ẹ̀ ló ṣe ṣẹlẹ̀ o, bí ìbá ṣe bẹ́ẹ̀ ló ṣe ṣẹlẹ̀, òye tó yé mi ńgbà náà torí mo follow story yẹn, wọ́n yọ Omisore kúrò gẹ́gẹ́ bí vice governor. So kì í ṣe 2014 nífẹ̀ẹ́ tó rally round Omisore láti ilẹ̀ náà ti rally round rẹ̀. So lẹ́yìn ìgbà náà lọ sí Senate. Okay. Federal stakeholders in Ife rallied behind Otunba Ayola Omisore in his bid to become governor of Osun State. According to this narrative, lo and behold, can I tell you one fact? Torí this Omisore ló mú èmi relate, ló mú èmi súnmọ́ Ilé Ifẹ̀ ní 2013. Because I just fall in love with him. Pé mo ń jẹ́ àkàndá ọ̀rọ̀ Awikonko, Omisore ni mo kọ́kọ́ ṣiṣẹ́ fún.
without payment. Kò mọ̀ mí o, ẹnìkan kò rán mi o, Ṣàngó Ọ̀tà ni mo wà tí mo ti ṣe against Arẹ́gbẹ́. Ìjọba Arẹ́gbẹ́ ní Ọ̀ṣun ó ti sú wa o. Kẹjọ wẹ bá mi kó gbàlẹ̀ wọn ká fi gbá wọn lọ. Iná ò sí omi ò yọ ó ti sú wa o. Ìjọba tí ò lè rò lórí ẹ jẹ́ ká gbà wọn dà sómi. Ìjọba Arẹ́gbẹ́ ní Ọ̀ṣun ó ti sú wa o. Kẹjọ wẹ bá mi kó gbàlẹ̀ wọn ká fi gbá wọn lọ. Kí ló mú tàn wá náà, ẹnu dídùn ló fi tàn wá yé. Kí ló wá lò fún wa, jìbìtì ló mọ̀ ló wọlé. Jìbìtì òṣèlú, ká gbẹ̀bí fáláre, ká fowó rà nìyàn, ká kó lùdìbò wá láti Èkó, jìbìtì ló mọ̀ ló wọlé. Ìjọba Arẹ́gbẹ́ ní Ọ̀ṣun ó ti sú wa o. Ẹ dákun ẹ bá mi kó ìgbálẹ̀ wọn ká fi gbá wọn dà sómi. Ìjọba Arẹ́gbẹ́ ní Ọ̀ṣun ó ti sú wa o. Mo mú wá fáwọn ẹgbẹ́ wọn gbà náà, wọ́n dẹ̀ play ẹ̀ wọ́n like ẹ̀. Wọ́n mi lọ sọ́dọ̀ Omiṣore, handshake lásán ló fún mi. Omiṣore wà láyé kò èkú, ikú òsì ní pa, ikú ìpẹta lójú ran, yóò dàgbà yóò dògbó, handshake lásán ló fún mi. Well done, ẹkúṣẹ́, bọ́tùn bá ti sọ́njọ́ náà nù. Ṣíṣì tó yọ mẹ́gbà. Mo ka sára. Because interest mi mo rí, as in wọ́n ti accept ẹ̀, wọ́n like ẹ̀, God bless you. Mr. Kunle Tomet, God bless you sir. Torí pé wọ́n like ẹ̀, wọ́n ti ẹ̀ gbọ́, wọ́n ti ẹ̀ ń play káàkiri wọ́n á káàkiri wọ́n print ẹ̀ sí CD. I was happy. Wọ́n máa ń play ẹnu mọ́tò, wọ́n máa ń ṣe àwọn pé orin mi náà. That was 2013. Because I always believe in foundation. Mo máa ń like láti bẹ̀rẹ̀ nǹkan wẹ́rẹ́wẹ́rẹ́ kí n máa grow níbẹ̀. Mi ń like láti máa torí mo gígùn nílé ayé mi. Mi ìdẹ́ fi wà wàrà rédà lẹ́ẹ̀kan. So that was 2013. Ní múrasílẹ̀ sí 2014. Kí ló Omiṣore ṣe fún mi tí mo fi like ẹ̀? I've said it times without number. Solar lásán náà ni o. Ó ṣe solar street káàkiri nígbà tó wà ní Senate, ó ṣe solar street káàkiri gbogbo Ifẹ̀ Central ní o, Ifẹ̀ East ní o, Ifẹ̀ North ní, Ifẹ̀ South ní o. Ó ṣe solar light káàkiri. Ìkan wá fọ́ọ̀lù síbi tí mọ́mì mi ti ń dáná àkàrà lálẹ́ ọ̀tán o. My things are always natural. I am always sincere. God bless you sir. So ìkan wá fọ́ọ̀lù síbi tí mọ́mì mi ti ń tàkàrà. Èmi wálé láti Èkó ń tèmi. Mo kàn wá rí pé náà wà níbi tí mọ́mì mi ti ń tàkàrà pé àárọ̀ báyìí ṣe sólà. Wọ́n wá ní Omiṣore mọ̀ ní o, Omiṣore mọ̀ ní o. Gbogbo ìgbà tán bá ń dìbò tó Omiṣore bá jáde ńgbà náà, Omiṣore mọ́mì mi máa ń dìbò fún. Kò sí ní tọ́kàn wọn pẹ̀lú pátì kan. Ẹgbẹ́ ìwúlẹ̀ l'Omiṣore wà o. Nítorí mi náà fall in love nìyẹn nígbà yẹn. So now, according to this narrative, the late Senator Adeleke and members of his family, weaken Omishore's chances by defecting from the PDP alongside their loyalists. Supporters of Omiṣore believe the Adeleke family frustrated the collective aspiration of the Ife people to produce a governor that year. God bless you. Exactly bó ṣe ṣẹlẹ̀ nìyẹn. Àwọn Adeleke family ni ó jẹ́ kó Omiṣore ó di governor of Osun State. I can state that categorically. Wọ́n fọ̀tẹ̀ ṣe pátápátá láàfọ́jú wọn fi ṣe kùnàkùnà làádẹ́tẹ̀. So tí Ilé Ifẹ̀ bá kórìíra ẹbí Adeleke, wọ́n ò jẹ̀bi. Màá narrate ẹ̀ fún yín dáadáa. So by the time tó certain pé Omiṣore máa wọlé ní 2014, ó certain bàjẹ́. Kò sí strong candidate now. Yóò na Arẹ́gbẹ́ mọ́lẹ̀ pa. Ngbà náà. Time yẹn ni wọ́n persuade Oyinlọ́lá tó Oyinlọ́lá bọ́ sí APC. Who are very very frustrating. Isi Adeleke bọ́ sí APC, Oyinlọ́lá bọ́ sí APC. Omi ti tán lẹ́yìn ẹja. Wọ́n mọ̀ ni. To the best of my understanding, kò sẹ́ni tó yẹ kó Omiṣore ó kí mọ́ láàrin wọn, as far as I'm concerned. Kó tó di pé ikú wọlé, ó máa kọ́ni lọ. Isi Adeleke jáláìsí. Omiṣore ló support Demola Adeleke
ẹni tó yẹ kó díje fún senate yẹn Omiṣore ló jẹ́ kó ń tàn step down pẹ̀lú negotiation láàrin wọn àtàwọn Démọ́lá ìwọ máa lọ senate kémi ọ lọ sí governor Omiṣore dẹ̀ fún bákìn wọ́n jọ ń campaign káàkiri ni I saw it n ló fún mi lórí ọ̀fẹ́ láti sọ̀rọ̀ ń pa ẹ̀ ibi tán campaign dé Omiṣore ń tẹ̀lé Démọ́lá Adeleke wọ́n jọ ń lọ ni ńgbà tó dàsìkò gómìnà Démọ́lá Adeleke drop senator ó tún díje fún governor wọ́n tó kọjú Omiṣore sí báwọn èèyàn ṣe rí nìyẹn. So now Adeleke family frustrated the collective aspiration of the Ife people to produce a governor that year in 2017 following the death of Senator Isiaka Adeleke. The Adeleke family, that was 2017, yes. Takọ́kọ́ Isiaka Adeleke àwọn Oyinlọ́lá àwọn náà frustrate effort Omiṣore tí wọ́n jẹ́ kó ṣé Omiṣore tí Arẹ́gbẹ́ fi ní Omiṣore pọ̀ ni báwọn yẹn bá support Omiṣore wọlé by far. In 2017, following the death of Senator Isiaka Adeleke, the Adeleke family returned to Ife to seek reconciliation with Omiṣore. Fact. I was aware. Omiṣore dẹ̀ jẹ́ èèyàn kan tó open. Ṣùgbọ́n èèyàn líle ni. Ọ̀túnba Yọlá Omiṣore, ẹ má bínú reality náà, àwọ̀ sọ. Bẹ́ẹ̀ bá lé wọn ó ti pa ń sẹ́yìn. Torí pé ó lé wọ́n ti mì ọ́ wọ́n rí pé kùkù tí ò ṣe é mì ẹ́ mi kùkù tí ara ẹ̀ ló mì wọn ò rí ọmú iná ṣe máa ń resort sí blackmailing tó bá ti díje anytime tó Omiṣore bá ti díje wọ́n á resort sí blackmailing ìgbà náà máa wọ́rọ̀ Bọ́lá Ìgè everybody ti mọ̀ pé Omiṣore kọ́ ló pa Bọ́lá Ìgè ṣùgbọ́n sórí nǹkan kan mi campaign against Omiṣore jọ̀rọ̀ Bọ́lá Ìgè lọ ọ̀rọ̀ Bọ́lá Ìgè lọ Omiṣore àti Bọ́lá Ìgè ń jà lóòótọ́ ó fa ó sátẹ̀ ẹ̀yin lẹ́ni kó fipò gómìnà lẹ̀fẹ́ lómi ipò gómìnà ni ò rí dé tó bá sì jẹ́ gbà yẹn ni Omiṣore àti Bísí Àkàndé jọ díje Omiṣore ọ̀nà Bísí Àkàndé reality 100%. ẹni tó bá mọ̀ nípa politics ńgbà yẹn máa testify sí Omiṣore ọ̀nà Bísí Àkàndé mọ́lẹ̀ charisma wà gbogbo nǹkan tí ó lò wà ṣùgbọ́n step down jọ náà ni ò tètè débi tí ń lọ ẹ mọ́. ntẹ́lómi fi máa ń fagiri ṣe é nù gbé ẹja lọ sí feed mi ò step down torí irú àsìkò bá náà ni. So like I said Omiṣore àti Bọ́lá Ìgè ń jà ẹ̀yin lẹ́ni kí n step down fẹ́ nìyí òun ló dà báyìí Omiṣore lágbàáyà ni wọ́n jọ pàdé ilé Adéníyì Adébáyọ̀ former governor ìpínlẹ̀ Èkìtì. Omiṣore was seated already. Ó ń wo TV, ó ń wo CNN. Bàbá Bọ́lá Ìgè dé. Gbogbo èèyàn kí Omiṣore ò kí. Bàbá ní Omiṣore gbogbo ọ̀rọ̀ tán sọ ń bẹ lọ́wọ́ mi ni o. Bàbá ní Iyọlá ó kí mi ní Omiṣore ọ̀dáhùn sọ́ọ̀mọ̀ pàgbàlagbà ló dúró síwájú rẹ ní ibi tó Omiṣore ti sọ̀rọ̀ ní ẹgbẹ́ stop ẹ̀ àgbàlagbà lèmi náà kì í sọ ọmọdé ni mímọ́ wọ́n dìde mọ́ra wọn àwọn àgbààgbà tí ń bẹ́ẹ̀ ló bọ́ sáàrin wọn kó tó di pé wọ́n lọ síbi lọ́ńchì ìwé tán wá lọ́dún náà lọ́hùn lẹ́yìn ẹ̀ ni pé wọ́n sí fìlà lórí Bọ́lá Ìgè lẹ́yìn ẹ̀ ni bá ń sáré gbé power bank mi wá pápápá àbí power bank kan wà mẹ́ẹ̀ ọ̀yá yọ ẹnu charger kan wá pápápá ẹ má bínú o ó ti rí mo ti rí ok ìbákan kú ní 4% bó so ń bó la ń lọ òun náà ni wípé ìjà wà láàrin Omiṣore àti Bọ́lá Ìgè I love those kind of ìjà moment yẹn náà pa ọdún Ayọ̀ Lágbájú
tó jẹ́ bí alátìlẹ́yìn Omiṣore Ọmọfẹ́ni. So now in 2017, following the death of Senator Adeleke, the Adeleke family returned to Ife to seek reconciliation with Omiṣore. An agreement was allegedly reached in which Omiṣore will withdraw his SDP senatorial candidate. Yeah, ó fẹ́ lọ fún Senate under SDP. Ṣé ẹ gbàgbé Omiṣore cross SDP ńgbà yẹn. Olómú AD wá sọ́sùn. Tàbí ká sọ pé wà nínú àwọn tó mú AD wá sọ́sùn. Wọ́n lè kú ńbẹ̀ ó darapọ̀ mọ́ PDP. Àwọn tó tún jọ wà ńbẹ̀ tó frustrate ẹ̀ kúrò ńbẹ̀. Ó bọ́ sí SDP. Then, okay, allegedly reached in which Omiṣore will withdraw his SDP senatorial candidate, Honorable Bade Falade, to enable the Adeleke camp reclaim the Senate seat. Because Demola Adeleke ń ṣe politics tẹ́lẹ̀ ni. So bẹ́ẹ̀ náà ló ṣe wá rọrùn bí ẹ̀gbọ́n ṣe senator. Lórí ipò senator ló ti jọ́lọ̀ nípè. Senatorial district yẹn wọ́n ti máa pick ẹlòmíì kò pọ́n dandan kó jẹ́ family wọn. Níbo ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀? Pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn Omiṣore kó lè fẹ́ fọ́ wọn ń lọ jẹ́ káwọn Adeleke family kí wọ́n orí tàn kọ́. So to enable the Adeleke and to yẹ kó díje lọ́ndà SDP because under SDP l'Omiṣore ti lọ fún governor. SDP yẹn ẹni tó fẹ́ lọ fún Senate tó ní kó step down. Ọ̀nà post ní Demola Adeleke wọlé. So to enable the Adeleke camp reclaim the Senate seat, while the family in return would support Omishore's governorship ambition in 2018. That was never to be because the Adelekes did not honor the agreement. Instead, that was never to be because the Adelekes did not honor the agreement. Yes, mo ti sọ lẹ́ẹ̀kan. Election day, Demola Adeleke jáde fún governor straight ni. Ó surprise gbogbo wa. Irú èèyàn wo làwọn èèyàn yìí? Ṣé family wọn nìkan wọ́n dáyé fún ni? We said it. I was among. Ṣé wọ́n ṣe rò pé family wọn nìkan ni? I did a track then. Ẹ ń bá rántí dáadáa. Ademola Adeleke, Senator oníjó bọ̀dá olódo, wọ́n lẹ̀ tún fẹ́ du gómìnà, àìnítìjú ló ń yọ yín lẹ́nu, bó ṣe lùbà ti dé ojú orí gan ni, àtẹni tí kò gúnjú òṣùwọ̀n, bó bá ti wà ó ń bọ̀ wá díje, wà ẹ̀ kí yín odò lẹ́gbà o, wọ́n lẹ̀ tún fẹ́ du gómìnà, àìnítìjú ló ń yọ yín lẹ́nu. I came out. Nígbà tọ́rọ̀ wà ẹ́xàgà ó sí wà ẹ́xàgà tó jáde. Reality ni mo ẹsẹ̀ jẹ́ ń tù díẹ̀ ni. So wọ́n ò support Omiṣore mọ́, wọ́n support ambition ti wọn. Who will blame them? Kò sẹ́ntì nǹkan rí òwò like I said. Ó wo Omiṣore àwọn náà dẹ̀ wò pé opportunity lélẹ́yìí. Báwọn bá ìjọ bọ́ máwọn lọ́wọ́ ọbọ̀nù o. Lóòótọ́. Now, that was never to be because the Adeleke did not honor the agreement. Instead, the Adeleke political structure threw up a man with clumsy and controversial education to contest against Omiṣore. That was Demola Adeleke and allegedly manipulated PDP delegates' arrangements through the then national chairman of the party, Uche Secondus. This development eventually forced Omiṣore out of the PDP, and according to supporters of Ilefe agenda, once again frustrated the efforts of the current Oni, Obadeyeye Togunwusi, and Ife stakeholders to produce a governor in 2018. Ile-Ife solidly behind Omiṣore ngbà yẹn. Yeah, me including myself. Because Omiṣore is Osun State governor that never be. Sorry o. Tẹ́wọ́ gba ṣíṣì lọ́wọ́ Omiṣore rí. I swear to Almighty God, but I love him naturally. Anybody táwọn èèyàn bá ti ń against, mo máa ń ní special interest nínú wọn. Mo wá study Omiṣore dáadáa.
mo wá wádìí ẹ̀ dáadáa mo wá rí pé the man is a simple man bọ̀tọ̀ tá pọ̀ fún torí pé orí ẹ̀ tóbi èèyàn ńlá ni borí bá dẹ̀ ṣe tóbi tó ní ṣe fó lórí bí ó wá jẹ gọ́fúnọ̀ kò túmọ̀ sí pé Omiṣore ọ̀jẹ́ nǹkan kan Omiṣore is always a man. So produce a and if a stakeholder to produce a governor in 2018. Since then, Ademola Adeleke electoral performance in Ife has been a failure. He lost in 2018 and 2022, while another Ife indigene with the same political party, Taofeek Ajile Soro, continue winning elections in both 2019 and 2023. Reality ni o. Though Ife dìbò fún Demola Adeleke, Demola Adeleke lè má wọlé nífẹ̀ẹ́, wọ́n wọlé nífẹ̀ẹ́ tó kù. Àwa Ife North, Ife South, Demola Adeleke wọlé lọ́dọ̀ wa lẹ́ẹ̀méjèèjì, especially Ife North, Ìpẹ́tùmúdù and the rest. Demola Adeleke wọlé ń bẹ̀ méjèèjì. The last election tí Demola Adeleke fi wọlé, ó wọlé lọ́dọ̀ wa. Ilé Ifẹ̀ ló ti mú vice governor. Mi ò rò pé Demola Adeleke wọlé ń fẹ̀. Kì í ṣe pé wọn ò dìbò fún. Dídìbò fún yóò dàbí kéèyàn wọlé. Distance àárín vote yẹn lè mọ́ tẹ̀lé ló lè mọ́ pọ̀. And 2018 gan tá ń sọ tó wà controversial láyé inconclusive. Ifẹ̀ ni mo wà. Ilé Ifẹ̀ gangan mo wà. Inconclusive. Wọ́n lọ́kà àwọn area kan tán ti fẹ́ ṣe re-election. Omiṣore dẹ̀ ní ẹnì kẹta tán jọ díje tó ní vote. Area tí ẹ̀ ni wọ́n ti dìbò tó kù. Omiṣore ló ní sí ń bẹ̀. So àwọn candidate méjèèjì ń lọ́lẹ̀tọ̀ láti persuade ẹ̀. Àwọn Demola Adeleke ńgbà náà ìgbéraga àti gààrù kò jẹ́ kí wọ́n wá bá Omiṣore. Ni Oyètọ́lá fi wá nígbà náà. Náà fi sọ wípé wọ́n dá passport Omiṣore padà, oríṣiríṣi nǹkan tó jẹ mọ́ Omiṣore wọ́n promise ẹ̀ ló tó darapọ̀ mọ́ APC nígbà yẹn. Lẹ́yìn ọ̀rẹ́yìn ni wọ́n fi fún secretary party wọn. Because negotiation ni politics. So ní tí mo fẹ́ proof ń bẹ̀ o, mi ò tí ì débẹ̀ ni o. So this reflects the enduring political disrupts towards the Adeleke family among traditional rulers, elders, and sections of the population. Many residents had hoped Governor Ademola Adeleke would repair his family's relationship with Ife through developmental projects and inclusive governance. However, the administration has merely repeated the neglect associated with the late brother's government. Baba Laro ló ń tọ̀ ń pa. Demola Adeleke ti mend the shortcomings yẹn. Bí èèyàn kan bá sọ fún mi pé Ilé Ifẹ̀ ò wà inclusive into this present government, ìṣẹ́dà kó ń tọ̀ ń fọ́ lójú tàbí kó di létí tàbí kó má bá wa gbélé tàbí kó má ríran tàbí kó má gbọ́ràn tàbí kó jẹ́ ọlọ́tẹ̀. Ńgbà tí wọ́n fi ọjọba tó tún gbà wúre sọ fẹ́ jẹ gbákejì Olódùmarè ni ọmọ Ifẹ̀ ni vice governor. So what else do you want aside that? Tó máa jẹ́ kẹ́ wà inclusive nínú ètò ìṣèjọba. So kó ń tàn lọ wá bí jókòó. That means Adeleke ti mẹ́ndì kíní yẹn. Ìlú tán bá kàkúnná ti máa ń mú vice governor. So gbogbo ìjà àtọ̀tẹ̀ tó bá wà ń bẹ̀ ó ti yẹ kó rodò kó lọ mú mi. So
However, the administration has merely repeated the neglect associated with his late brother's government. Rárá o, kì í ṣe merely repeated nǹkan kan, kò repeat ní tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Wọ́n ti kó olórí tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti forge ahead, wọ́n ti move forward. Now, despite the state's huge revenue profile, several inner roads in Ile-Ife remain a deplorable condition. While numerous road projects have been concentrated in Ede, although the Lagiri flyover project is generally acknowledged as a commendable initiative, some residents insist it was not the most pressing need of the town. Ẹ jẹ́ kí n sáré dá onítọ̀ lóhùn. Lóòótọ́, èmi náà wà nínú ẹni tó sọ wípé Lagiri ò ní ìdí flyover. But lo and behold, Demola Adeleke ṣe consultation pẹ̀lú àwọn stakeholders ń fẹ́ ní tí wọ́n fẹ́ ló ṣe fún wọn yẹn. Ṣé Ilé-Ifẹ̀ nìkan wá ní? Ìjà sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, wọ́n fún yín ní flyover. Owó tán máa fi ṣe flyover ẹyọ kan yẹ, ẹ mọ iye títì míì tí ó ṣe ń bò míì. Ń tẹ́ ẹ fẹ́ lẹ béèrè o. Ń tí Ilé-Ifẹ̀ fẹ́ ni wọ́n béèrè lọ́wọ́ Demola Adeleke and he did it. Ó consult yín, ó consult àwọn àgbààgbà. Wọ́n lè mọ́ consult àwa tá a jọ ọmọ kéékèèké. Kí la fẹ́ mọ̀, bó la fẹ́ mọ̀, ní táwọn àgbà bá ti gbà náà gbogbo àgbà. So kéèyàn tó mọ̀ sọ báyìí rọ́bìṣì ni pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ títì Ilé-Ifẹ̀ ní ọ̀dá. So kàn ṣe bíríìjì fún, kàn ṣe flyover fún Ilé-Ifẹ̀, kàn tó máa ṣe títì míì fẹ́yìn náà. It's not done like that, man. Ngbà yìí sẹ́yìn nìkan wọ́n dálé ayé fún. Ìlú tó kù ńkọ́ kí ni kí wọ́n ṣe síbẹ̀, kàn má ṣe nǹkan bẹ̀, gbogbo owó stéètì Ilé-Ifẹ̀ nìkan ná sí, go and sit down now. Tẹ bá fẹ́ sọ̀tẹ̀ wá bí bòmí tẹ fẹ́ sọ̀tẹ̀ sí. Lẹ́jọba ilé tí ń lọ ẹ́ o, Demola Adeleke fífọ Ilé-Ifẹ̀. 14.9 for flyover. Mo wà nú ẹni tó sọ́ngbà yẹn pé Ifẹ̀ ò ní flyover yìí. And lo and behold, ẹni tí ó yẹ lórúnkún tí ó rẹ́rìn yóò kọ́kọ́ sunkún kó tó rẹ́rìn. Kí ni tó jẹ́ kémi ọkàn dẹ̀ mi gbà yẹn ni pé kò sí company nífẹ̀ẹ́ dàbí alára. Àwọn tí wọ́n ń ta bàtà lẹ́gbẹ̀ẹ́ títì, tán ń ta bàtà lẹ́gbẹ̀ẹ́ títì, tán ń ta báàgì, tán ń taṣọ lẹ́gbẹ̀ẹ́ títì, gbogbo ṣọ́ọ̀pù yẹn ni wọ́n clear láti fẹ́ títì sẹ́yìn láti ṣe flyover. Èmi wá ń consider pé àwọn tó ń tajà yìí ìbò náà ti fẹ́ mọ̀ tajà báyìí. The majority wọn ò ní balance mọ́ because ibi tán ti ń rọ̀rọ̀ ajé wọn nìyẹn, tán ti ń bọ́ ẹbí wọn, tán ti ń sanwó iléèwé ọmọ. Pé báwo náà ifẹ́ ṣe ibi tọ́kàn tèmi lọ nìyẹn. Pé àbá kan expand títì ní Ilé-Ifẹ̀ ní ìdí flyover ibi tó wà yìí. Majority náà ló sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbà tá a wá sọ bẹ́ẹ̀, àwọn tí ó accept ẹ̀ ti accept ẹ̀, governor ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí already, medicine after death ni, tàbá tó ẹ̀sẹ̀ rojọ́ tí ò nídìí. So ẹ sọ fẹ́ni tí ó kọ kínní yìí kò láròjinlẹ̀ dáadáa. Tí bá tún béèrè pé torí pé Demola Adeleke ṣe títì lẹ́dẹ̀, gbogbo títì tó wù kí Demola Adeleke ò ṣe lẹ́dẹ̀ kò tó flyover fẹ̀. Ẹ jẹ́ appreciate ẹni tó bá ṣe. Ẹ má jẹ́ a máa fi gbogbo nǹkan lẹ ojú pa. I belong to no political party and I have no candidate, but I will say the truth. Ó fún mi ní grace because gbogbo conscience mi lọ́mọ. I collected no dime from anybody. Mi ìdẹ̀ mọ̀ọ́mọ̀ ní gba owó kankan lọ́wọ́ ẹnì kankan so that I will be able to say the truth tán fi máa dìbò. Níbo lóṣèlú kankan ṣe. Embassy fún mi lówó ṣe sàrà. Tó bá fún mi lówó mo tún lè mọ́ campaign fún ọ. Tó bá fún mi lówó ń campaign fún ọ kò rẹ̀ sọ pé kó wọlé 100% nígbà yìí ṣe mi ń lọ tẹ̀ka àwọn èèyàn. I can only persuade them. So only some residents insist it was not the most pressing need of the town. Some lè sọ bẹ́ẹ̀, àwọn kan náà ni wọ́n accept ẹ̀. They argue that priority should instead have been given to the rehabilitation of critical inner roads across Ile-Ife. Kí ló dé tí wọ́n sọ bẹ́ẹ̀ fáwọn tó gbà á? Including Sabo Junction. Wọ́n ti sọ̀nà road 7 láti junction road 7 yẹn láti junction Sabo lọ sí Ìlàrẹ́ dé Òkè Ìtasẹ̀ lọ jáde sí ẹnu wá padà Mọ̀rẹ̀ Agbẹ̀dẹ Ọ̀gbọ́n Ìdó
tí Odùduwà college ọ̀nà bẹ̀ náà dá lóòótọ́, ọ̀nà Mọ̀rẹ́ yẹn náà dá lóòótọ́, Odùduwà college Johnson sí ìdí ọmọ Ìlàrẹ́ ọ̀nà bẹ̀ náà dá lóòótọ́, bọ̀tán ti ń ṣe Mọ̀rẹ́ ok ọ̀nà federal ló gbàbẹ̀ lọ. Gbódò Johnson to Mọ́ṣáláṣí Ọlọ́run Ṣògo, Ayala Road to Arubidi, Òkè Sódà Johnson to Asarudeen Mosque at Ajamopo, and Iloro Johnson to Olurin Road to St. Peter's Grammar School, Omiokun, Ondo Road. All of these roads remain in poor condition and have yet to receive meaningful government attention. Gbogbo ẹ̀kọ́ ló máa receive government attention at the same time. Àwa tá a jẹ́fẹ̀ náà ti gan-an títí kìlómítà kọ̀ọ̀kan wọ́n ṣe fún wa. Ìpẹ́tùmọ̀dù títí kìlómítà kan. Mòró sọ́ntì ẹ̀sí títì fáwọn. Sẹ́yìn tẹ́ gba flyover o. Ẹ̀dọ́ àbọ̀n títì wo wọ́n ṣe, ókè wọ́n ṣe títì náà fáwọn náà. Yà kìlómítà kọ̀ọ̀kan wọ́n ṣe fún wa. Akínlàlú wọ́n ṣe. Mòró Àṣìpá wọ́n ṣe. Ilé Ifẹ̀ ti gba flyover. Ẹ fi àwọn títì ilé tó kù dìgbà ìjọba míì. Ó possible náà kan tó ti gbé àwọn kan fálágbàṣe o, but as it is kán má gbé fálágbàṣe rárá. Flyover lásán ó yẹ kẹ́ ẹ di yín mọ́, kẹ́ ẹ dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gọ́fúnà pé lo and behold you are a manama you be you try. Ká máa complain bóyá káwọn èèyàn lè against ẹ̀ kán má bàa dìbò fún is rubbish, kò ní túmọ̀. Ẹni tó ṣe ẹ jẹ́ ká yìn. Mo sì ń gbá research lọ́wọ́ ṣèjọba Adémọ́lá Adeleke kówó jẹ. Sáwọn èèyàn tí ń bẹ lábẹ́ ẹ̀ kówó jẹ, wọ́n bá kówó jẹ àwọ̀ sọ síta. Ẹ ń bá jẹ lábẹ́ Sálí ní ọmọ gbé Sálí ń sílé. So poor condition ọ̀pọ̀lọpọ̀ títí náà Ilé Ifẹ̀ lóhùn ló dáa. Ilé Ifẹ̀ could have become a modern city if a half portion of the infrastructural investment concentrated in Ede had been extended to the ancient town. Ṣé wọ́n ṣe flyover sẹ́dẹ̀? Títì mélòó wọ́n ṣe sẹ́dẹ̀? Wọ́n do aláìsí àkòdá wọ̀rún Ẹdẹ. Eléyìí ò tí pọ̀ jù. Àtàwọn títì kéékèèké tán ṣe lẹ́dẹ̀. Eléyìí ò tí pọ̀ jù fún governor of a state láti ṣe sílùú tiẹ̀ náà. Àwọn òpònú kan náà máa ń ṣe ìjọba tí àwọn ìlú tiẹ̀ kì í rọ́wọ́ ìjọba lọ́dọ̀ tiwọn. Ní tí mo sọ ni pé tá a bá rọ́mọ Ẹdẹ tó campaign fún pátì míì nínú ìdìbò tí ń bọ̀ yìí yàtọ̀ sí Démọ́lá Adélékè, ó yẹ kán bá ní ẹ̀ṣẹ̀ ẹ̀kú lẹ́dẹ̀. Sorry to use that language. Pátì tó bá wù kálukú ló lè ṣe o, ṣùgbọ́n tán bá rọ́mọ Ẹdẹ tó campaign fún another party tàbí tí ò dìbò fún Démọ́lá Adélékè padà, ó yẹ kán bá ní ìṣe. Démọ́lá Adélékè done wonderfully well for other people including Òṣogbo. Kò sábà sí ìlú tí ò mọ́wọ́ dé níní táwa sì rí o. So Ilé Ifẹ̀ could have become a model, extended to the, concentrated in Ede had been extended to the ancient town. Ancient town nìkan kọ́ ló wà nípínlẹ̀ Ọ̀ṣun. There is a temptation to believe that whoever a member of the Adeleke family occupies the governorship seat, the interests of Ife suffer neglect. Irọ́ ni o, neglect kan náà ń pè yẹn kó ń tàn lọ jókòó náà o. Irú neglect wo nìyẹn? Neglect náà pè kí vice governor lọ́dọ̀ yín, neglect ni wọ́n ṣe flyover fún yín, neglect wo wá tún nìyẹn? Irú neglect kí náà pè neglect? But they are ready to salvage the situation by rejecting Adeleke at the poll for the third time of August 15. Ẹjẹ́ àwòfẹ̀ tó máa reject Adeleke ní poll tó bá di August. So ẹni tó kọ kíní kọ́ maliciously ni. Ó tọ̀rọ̀ mẹ́mbẹ̀ ńgbà tí ó parí ẹ̀ ló fòtẹ̀ sí. Ìgbà tó ń tàn ó parí ẹ̀ ló fòtẹ̀ sí. So ó ń tàn dẹ̀ nìkan kọ́ ni ó dìbò. Tí Ilé Ifẹ̀ ọ̀bá support Adeleke padà wọ́n fojú olóore gúngi. Ta ni candidate tẹ́ fẹ́ dìbò fún? Kí lóore tẹ́ni yẹn ti ṣe fún Ilé Ifẹ̀ rí? Yes, me can state that categorically. Election tí ń bọ̀ yìí o, tí Ilé Ifẹ̀ ọ̀bá ti tẹ̀lé Démọ́lá Adélékè tí wọ́n ò dìbò fún overwhelmingly, a jẹ́ pé kò dá kéèyàn ó ṣoore fún èèyàn gan mọ́. A jẹ́ pé tí àwọn èèyàn bá ti dépò tí wọ́n bá ti ṣàǹfààní fún ìlú ẹ̀ mọ́jà bú wọn mọ́. Démọ́lá Adélékè ti ṣètò fún Ilé Ifẹ̀ ní first term yìí,
ó lè tún di second time kó tún another thing. mi mọ̀ bí tẹ́ ti rángẹ́lì tẹ́ ń gbé bọ̀ o. irú ẹni ní ìsìn olóṣèlú ni ó dẹ̀ ń jẹ́ nínú òṣèlú ó fẹ́ popularize political agenda tiẹ̀, political party ẹ̀ àti political candidate ẹ̀. It doesn't work like that. We speak of the truth here. We say the reality. We say it as it is. So, they have promised to stand firmly with the APC candidate Aṣíwájú Munirudeen Bọ́lá Oyèbánjí à ń bọ̀. Ó ń bọ̀ síbi sílé tiwọn. Àwọn tó jẹ́ olólùfẹ́ ní ó dìbò fún o. That is their own cup of kunu. Bọ̀ ẹnìkan kan ń lè fẹ́ sọ fún wọn pé à ń bọ̀ làwọn fẹ́ dìbò fún. Let Ambo work for, because ntọ́pọ̀lọpọ̀ wọn ṣe yìí tá bá bẹ̀rẹ̀ sí ní fẹ̀dí Ambo síta kódà kò tún ní láǹfààní àti tún wọlé ipò gómìnà lọ́jọ́ mi lọ́jọ́ wájú. So the earlier the better tí irú àwọn ilé bá fi mọ lólú fi mọ́. Not yet àti against anybody báyìí. You know my job. Àwọ̀ fẹ̀dí wọn síta kí làbùkù ẹ̀ kí làṣírí ẹ̀. Sí à ń bọ̀ ní antecedent tó lè sọ di governor Ọ̀ṣun state. Ìpàdé di níwájú, ìpàdé di lásìkò ìdìbò. Bọ̀kẹ́ nìkan wá sọ pé Ifẹ̀ ti sọ pé àwọn fẹ́ stand firmly tí à ń bọ̀ irọ́ ni o, wọ́n tà ń bọ̀ ni o. Tífẹ̀ ọba ti dìbò fún governor Démọ́lá Adeleke tó bá jẹ́ mi Démọ́lá Adeleke kò yóò parí flyover yẹn báyìí. Ṣùgbọ́n bí ọba parí ẹ̀ míwà yóò parí ẹ̀ kí sáré ò tó tán. So ẹntọ́kọ́ Excellency Mayowa Àmọ̀tẹ́kùn is a historian, farmer and priest. He writes from Ilé-Ifẹ̀. Tó bá jẹ́ pọ́ kọ́ láti Ilé-Ifẹ̀ iṣẹ́ àgbẹ̀ ló yẹ kó jẹ́ iṣẹ́ rẹ̀ kì í ṣe historian. Iṣẹ́ àgbẹ̀ ló yẹ kó jẹ́ iṣẹ́ rẹ̀. Àkàndá ọ̀rọ̀ Awikonko ń wọ̀ láàyò òun ò ní pọ̀ sí ṣùgbọ́n tó bá ṣe ẹ jẹ́ ká kí. As far as I'm concerned, so far so good. Demola Adeleke tried in the history of having governors in Osun State. Ìjọba rẹ̀ gbẹ́ ọ bad. Oyètọ́lá ọ bad. Ilé yìí ò tiẹ̀ mòṣèlú ṣe. Àwọn náà dá primary APC rú. Omiṣore ilẹ̀ bá ti fà á lẹ̀ jẹ́jẹ́. Omiṣore ló ní charisma láti face anybody. Ìsàmbọ̀ ti ń dánu pé póòsì tí ò ní golí ló ń fẹ́ gbá bọ́ọ̀sì incumbent governor wà lórí àlééfà oní póòsì ò ní goalpo oní póòsì ò ní kípà kọ̀ọ̀kan gbá bọ́ọ̀lù kọ̀ọ̀kan score ni kọ̀ọ̀kan débẹ̀ kọ̀ọ̀kan wọlé ni ọmọ wọnú ọlá ni. Ìyẹn máa jẹ́ governor tí ò ṣiṣẹ́. So Àkàndá ọ̀rọ̀ Awikonko Àjàó ọ̀rọ̀ Awikonko asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá làbàbà ọlọ́rọ̀ ṣe. Èmi rẹ́nì kankan ń ṣẹ́ o. God bless you sir, God bless you ma. Èmi rẹ́nì kankan ń ṣẹ́ o. N ò rán èèyàn Kánò débi tí n ó béèrè àlùbọ́sà lọ́wọ́ ẹ̀. So campaign ò tí ì bẹ̀rẹ̀. Ẹ má rọ́bì ṣiṣẹ́ Démọ́lá Adeleke. Afusa ẹ má dá wọn lóhùn. God bless you sir. Afusa ẹni tó initiate Afusa náà láyé Arẹ́gbẹ́ṣọlá nìyẹn. Sanro pa afọ́ lójú ni. Arẹ́gbẹ́ṣọlá tó kó family ẹ̀ síbi òṣèlú ẹ̀ rí nǹkan kan sọ ń pa ilé yẹn. Ìyàwó ẹ̀ ló wà nídìí aṣọ uniform àwọn ọmọ iléèwé. Ọmọ rẹ̀ Kàbírù ló wà nídìí ọpọ́n ìmọ̀. Nǹkan pè lọ́pọ́n ìmọ̀ ńgbà náà nílé tábìlẹ̀tì wọ́n pin kọ̀kárí. Ọmọ mi wà lẹ́sẹ̀ stu ńgbà náà kọ̀ọ̀kan. Dọ́wọ́ àwọn kan kò dọ́wọ́ àwọn kan mọ̀ kí ló dé wọn ò pín wọn ọ̀pọ̀gbọ̀n mọ̀ fún wọn ni wọ́n ní kọ̀kárì wọn náà máa pín kó tàwa tó kù wá bọ́n bá máa kó wá lọ́la ló kù. Ilé tárẹ́gbẹ́ wú ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló dá láàbò ara lé lórí majority ò lè bá mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló kú ńgbà náà. So what are you talking about? What are you telling us? It's not about political party. Bola Ahmed Tinubu cannot force us in Osun State láti dìbò fún èèyàn kankan. Èmi Àkàndá ọ̀rọ̀ Awikonko ló sọ bẹ́ẹ̀. Ẹnìkan kò lè fọ́ọ̀sì wa rárá. Ìbò presidency Tinubu ló ní 100%. Kàn gbé kalẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá.
Ọ̀ṣun ready láti support ẹ, àwọn Démọ́lá Adeleke ready láti support ẹ. Mọ̀ pé bọ́yá torí pé ká lè support federal ẹ máa wá da state rú. No, a ti ń to state wa jẹ́jẹ́. Kì í dẹ̀ sí gbogbo ìgbà ní state wa máa ń correlate pẹ̀lú federal.